Ẹ kú dédé àsìkò gbogbo bí tẹ́ ti gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, àṣẹ ọlọ́ba fún àánú àtọ́jú ire ńlá láti àrígbà fún oore ọ̀fẹ́ tí kò wọ́pọ̀ tí ẹ tún jẹ́ kárí ọjọ́ ẹtì mìíràn nínú oṣù kẹsàn-án. A sì gbàdúrà wípé gbogbo tó jẹ́ ẹtì nínú ayé wa, nínú ilé wa, nínú ẹbí wa, nínú ohun gbogbo ìdọ̀wọ́lé wa lẹ́ni Olúwa yóò mú kúrò tí ẹ ò mú wa ṣe àṣeyọrí àti àṣeyege. Ògo ni fún orúkọ yín fún ọ̀rọ̀ tí a ò gbọ́ lénìí tí yóò tú ilé, ẹbí àti ìgbéyàwó wa ṣe. Jésù Olúwa wa, àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ èní ọjọ́ ẹtì ogúnjọ́ oṣù kẹsàn-án. Àkòrí tí a ò gbéyẹ̀wò sọ wípé eré ìfẹ́ kì í ṣe àìwà bí Ọlọ́run. Eré ìfẹ́ kì í ṣe àìwà bí Ọlọ́run. Àwọn àkọ́sórí wa nínú ìwé orin Sólómọ́nì orí ìkíní ẹsẹ̀ ìkejì. Orin Sólómọ́nì orí ìkíní ẹsẹ̀ ìkejì. Jẹ́ kí ó fi ìfẹ́nukò ẹnu rẹ̀ kò mí ní ẹnu, nítorí ìfẹ́ rẹ̀ ó sàn ju ọtí wáìnì lọ. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé orin Sólómọ́nì bákan náà orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkẹrin. Ìwé orin Sólómọ́nì orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkẹrin. Èmi ni ìtànná ewéko Sárónì o, àti ìtànná lílì àwọn àfonúfojì. Bí ìtànná lílì láàrin ègún, bẹ́ẹ̀ ni olólùfẹ́ mi rí láàrin àwọn ọmọbìnrin. Bí igi eléso láàrin àwọn igi ìgbẹ́, bẹ́ẹ̀ ni olólùfẹ́ mi rí láàrin àwọn ọmọkùnrin. Èmi fi ayọ̀ ńlá jókòó lábẹ́ òjìji rẹ̀, èso rẹ̀ sì dùn mọ́ mi ní ẹnu. Ó mú mi wá sí ilé ọtí wáìnì, ìfẹ́ sì ni ọ̀págun rẹ̀ lórí mi. Ìfẹ́ sì ni ọ̀págun rẹ̀ lórí mi. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní. Wípé o jẹ́ Kìrìsìtẹ́nì, kò fi ọ̀nà kan mú eré ìfẹ́ kúrò nínú ìgbéyàwó rẹ rárá o. Ìgbéyàwó nìkan ni ìfilélẹ̀ níbi tí a ti fi àyè gba eré ìfẹ́ àti ìbáṣepọ̀ láàrin ọkùnrin àti obìnrin. Àwọn olùṣọ́ àgùntàn kan kì í jáde pẹ̀lú aya wọn nítorí wọ́n rí irú eré ìfẹ́ náà gẹ́gẹ́ bí ohun tí yóò mú àfojúsùn wọn kúrò lórí àwọn ohun ti ẹ̀mí. Àwọn kan nínú wọn kì í bá àwọn aya wọn ṣeré mọ́ o. Olùfẹ́, ìfàmì òróró yàn kò dín eré ìfẹ́ rẹ kù nínú ìgbéyàwó rẹ o. Ísákì jẹ́ ẹni ìfàmì òróró yàn Ọlọ́run àti oníṣòwò tó yege. Síbẹ̀ nínú ìwé Genesis orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹjọ, Bíbélì wípé ó ṣeré ìfẹ́ pẹ̀lú ìyàwó rẹ̀. Ó sì ṣe nígbà tí ó jókòó níbẹ̀ pẹ́ títí ní Abimeleki, ọba àwọn Filistia. Ó wo òde láti ojú fèrèsé, ó sì rí síkíyèsí Ísákì ń bá Rèbékà aya rẹ̀ wẹ̀. Má ṣe jẹ́ alára líle nínú ìgbéyàwó rẹ. Má ṣe ṣe fàájì níbòmíràn láìsí ìyàwó rẹ níbẹ̀ o. Jẹ́ kí àwọn àsìkò tí ìwọ àti ìyàwó rẹ tó máa lò papọ̀ nínú fàájì gan kó dàbí pé ẹ̀yin méjèèjì yóò máa fojú kí ó lè rí pé ẹ̀yin méjèèjì yóò máa fojú sọ́nà láti tún rí ara yín. Tí o bá ti ṣe ìgbéyàwó, rántí bí o ṣe máa ń sọ̀rọ̀ fún wákàtí pípẹ́ kí o tó ṣe ìgbéyàwó kí o sì tó bímọ. Jẹ́ kí ìbáṣepọ̀ náà dìde padà. Ẹni tí ó máa ń dá ọ lọ́rùn náà sì ni ìyàwó rẹ. Ẹni tí ó ń dá ọ lọ́rùn ní ìgbàanì, òun náà sì ni ìyàwó rẹ, kò yí padà. Àwọn ohun tí o fẹ́ràn nínú rẹ̀ náà sì wà lára rẹ̀ síbẹ̀síbẹ̀. Má ṣe jẹ́ kí gbogbo ohun àníyàn ayé yìí kí ó mú ojú rẹ kúrò lára ohun iyì nínú ọkọ tàbí nínú aya rẹ. Ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, kọ ìwé fún ọkọ rẹ, kí o kọ ewì fún ọkọ tàbí aya rẹ, kí o sì kà á sí i létí ní agbègbè eré ìfẹ́. Máa fi àwọn ohun mèremère yà á lẹ́nu lóòrèkóòrè. Kọ ìwé pélébé kí o sì fi sínú báàgì rẹ̀ kí ó lè rí nígbà tí ó bá dé ọ́fíìsì rẹ̀. Tí ó bá tú inú báàgì rẹ̀, yóò sì rẹ́rìn-ín. Wá orúkọ tí ẹ ó máa pe ara yín tí ẹ bá dá wà ní ẹ̀yin nìkan. Títí di èní, orúkọ kan wà tí ìyàwó mi máa ń pè mí ní ìgbàkúgbà tí a bá ti dá wà. Èmi náà sì ní orúkọ tí èmi náà máa ń pè. Gbogbo ìgbà tí mo bá sì pè é ní orúkọ náà, kò lè ṣe kí ó má rẹ́rìn-ín músẹ́ nínú ìfẹ́ sí mi o. Nígbà tí a bá dá wà, olólùfẹ́ ni wá o.
a kì í ṣe dádì G.O mọ́ àti mọ́mí G.O. Ìgbéyàwó rẹ ó lè dàbí ọ̀run nínú ayé tí ìwọ àti aya rẹ tí ẹ bá pinnu láti jẹ́ kí irú olólùfẹ́ tí ẹ jẹ́ nígbà tí ẹ ṣe ìgbéyàwó. Má jẹ́ kí eré ìfẹ́ náà, má jẹ́ kí iná ìfẹ́ kí ó kú nínú ìgbéyàwó rẹ. Má jẹ́ kí iná ìfẹ́ kí ó kú nínú ìgbéyàwó rẹ. Kókó ọ̀rọ̀, ọ̀kan lára àwọn ọ̀nà láti rí i dájú pé ìgbéyàwó rẹ dàbí ọ̀run nínú ayé ni kí o má ṣe jẹ́ kí eré ìfẹ́ kí ó kú o. Kí o máa jẹ́ ẹni ìfẹ́ ní ìgbà gbogbo. Kí o má ṣe jẹ́ kí eré ìfẹ́ kí ó kú. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, mo fi ìgbéyàwó mi lé ọ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ kí ìgbéyàwó mi kó jẹ́ ọ̀run nínú ayé. Ọlọ́run, mi ò fẹ́ ṣe àforítì nínú ìgbéyàwó, ṣùgbọ́n mo fẹ́ máa jẹ ìgbádùn nínú ìgbéyàwó. Olúwa yóò ran ìgbéyàwó wa lọ́wọ́. Gbogbo ìgbéyàwó tí ó ti ń dàrú lọ, Olúwa yóò bá wa tútù. Yóò fi oyin sínú irú ìgbéyàwó bẹ́ẹ̀. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Àmì Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ máa comment nípa kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé, ó dàbọ̀.